Mo kí gbogbo àpáta ní gbogbo ibi tí a bá wà. Kí n tó máa play fídíò yìí fún yín, kábíyèsí Elédùmarè. Mẹ́wàá ṣẹlẹ̀ o nílé ayé, mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Kí Ọlọ́run ọba láàánú kó má jẹ́ ká ṣìrìn. Ká burú kó má ṣe wá tọmọtọmọ tẹbítẹbí lágbára Ọlọ́run. Ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ nípa bàbá yìí. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé kò sí nǹkan tọ́lọ́run ọba mi ò lè ṣe. Ọba aláyípadà lọ́lọ́run. Ó nìkan lọ́ba tó lè tọ́ gbogbo ìṣòro ẹ̀dá. Kí Ọlọ́run ọba láàánú kó bá oníkálukú wa tán gbogbo ìṣòro ẹ̀. Ẹ̀yin náà ẹ máa bá mi kálọ. Ṣé rí bàbá tẹ́ ń wò yìí, òkú ni wọ́n o. Bẹ́ẹ̀ ṣe wà yìí dádì, ẹ má bẹ̀rù o, ìdágbére lẹ wá ṣe fún wa ń bì. Ẹjọ́ ta lẹ́jọ́ wá sà? Ẹ wò ó, ìdágbére náà wá ṣe o, bàbá ilé ti kú o. Kí lẹ sọ? Wọ́n lé accident lórí ọ̀kadà ní last week. Àtàwọn àtọmọ yín wọ́n jọ last day. Ṣé rí bẹ́ẹ̀ ṣe jòkó bàbá ẹ mọ̀ wùlẹ̀ dìde? Ṣé rí bẹ́ẹ̀ àǹtí dìde kú mẹ́? Mọ̀ bọ̀ bí. Ó yẹ fún àǹtí lága ọkọ̀ gbé àga yẹn kó lọ jókòó bómi. Ìwọ jókòó ń tẹ distance yẹn wà òkè jókòó mọ́sà lọ́kọ̀ ṣe wú. Ó ní reason. Ìlẹ̀pa òkú ti ń rùn lára bàbá yìí. Kò dẹ̀ lé mi mọ kí lẹ sọ? Ọmọ tọ́jọ́ last night yẹn dà bàbá ṣe rí ikú yín màá béèrè question kan lọ́wọ́ yín. Ọlọ́run dáríjì mi o. Bàbá kí lẹ wá sí láyé gan? Ayé ogun lẹ wà. Olúwa sí mi lójú mo wo ìgbógbó ayé tẹ lò wọ́n ẹ̀ jádùn rí láyé. Ogun lẹ fọjú ayé yín jà. Àwọn ọmọ tẹ tún bí náà ọmọ tó rógolo, àwọn ọmọ bíi dìdìrìn, àwọn ọmọ bíi tó àwọn mi ò mọ̀ yín rí o but Olúwa eléyìí dìdìrìn. Láti 5 years wọ́n ti yá ní wèrè. Eléyìí ti yá wèrè láti how many years? Ti gbé káàkiri láti 5 years. Láti 5 years lẹ́yìn ti yá wèrè ṣe ti gbọ́ báyẹn. Ẹ náwó sókè tó bá ìsàmì ayé ò ní bá tiẹ̀ jẹ́. Sọ pé Olúwa má jẹ́ ń wáyé asán. Má jẹ́ ń wáyé òfo. Ẹ má bà ayé ọmọ mi jẹ́. Ẹ má sọ ìrìn àjò mi dasán. Jésù Olúwa wa. Bàbá yìí kàn wá jagun láyé ni. Ó kàn jagun ṣòro ni. Ní ìsìn báyìí gbogbo ìdààmú tó lò náà táìmù ti tó báyìí wọ́n tún fẹ́ pa àwọn náà báyìí. Ẹ̀yin méjì ẹ máa lọ wájú ẹ jẹ́ n wo bóyá Olúwa lè ra bàbá yìí padà. Bàbá má bọ̀ wájú. Wo ọmọ wo kan ló wúlò fún mi bẹ́ẹ̀ bá gbàgà àga bàbá yẹn gbé tẹ̀lé wọn. Ẹ mú lọ́wọ́ ẹ lọ jókòó má parí kẹ́ mú wọn. Gbé àga bàbá yẹn wá bàbá wa jókòó síbí. Nbọ náà lè jókòó sí náà. Gbé àga yẹn síbí. Bàbá yẹn jókòó báyìí. Ó yá ọmọ wọn gbé àga yẹn wá. Ọmọ jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá jókòó lẹ́gbẹ̀ẹ́ dáadé báyìí.